tó lórí oríkì ìdí náà láìwá ìdí á sì mọ́ pani báyìí náà ni ìdí á sì mọ́ lani lórí oríkì ìdí alápàǹdẹ̀dẹ̀ náà láìwá. Oríṣiríṣi ìdí ní bẹ nínú ayé nítorí anínímànífọ̀kànbalẹ̀ lórúkọ tí wọ ìdí jẹ́. Àrímà lè lọ lórúkọ tá à ń pè wọ fùrọ̀. Ẹran yìí níká lórúkọ tá à ń pè wọ fùrọ̀ bàǹbà. Fùrọ̀ tí ń gbé ní ṣubú lọ́jọ́ ògbúre. Fùrọ̀ ń bẹ o. Fùrọ̀ ń bẹ o. Oríkì ìdí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Òun ni mo ṣe wò ó fín tí mo gbé ìdí Dubai dé o. Mo ṣiṣẹ́ tó pọ̀ kí n tó rí ìdí Dubai yìí ṣe tán o. Ìdí ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ lórílẹ̀-èdè alààyè. Ẹni tí ò bá ní òun lọ́wọ́ kò lè sọ̀rọ̀ níbi tí ìdí bá ti ń sọ̀rọ̀ o. Jẹ́jẹ́ mọ̀ wípé oríṣiríṣi ìdí ní bẹ lórílẹ̀-èdè alààyè. Ìdí alápàǹdẹ̀dẹ̀ ń bẹ o. Ìdí arógbàṣọ mákanlẹ̀ ń bẹ o. Ìdí arógbàṣọ mákanlẹ̀ ni mo mú wá fún yín lónìí o. Ìdí alápàǹdẹ̀dẹ̀. Àwọn ìdí tí ń sunkún oró, àwọn ìdí tí ń sunkún ẹ̀jẹ̀. Àwọn irúfẹ́ ìdí yìí wọ́pọ̀ ní Áfíríkà. Ìdí lágbára púpọ̀ débi wípé àgbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní là ń pè wọ fùrọ̀. Orúkọ ìdí pọ̀ o. Ǹjẹ́ irú ìdí tẹ̀wọ́ yìí ìdí Dubai á tún mọ̀ ríra. Ẹgbọ́n mi ṣé ẹ wá rí tá à ń bá bọ̀ yìí ohun tá a jẹ́ kí gbogbo ayé gbọ́ sí ni o. Tẹ́ ẹ bá fẹ́ ṣèdí ẹ kàn sí mi o. Ẹ ṣé. Ara máa pa ẹ́ dànù ni.